mọ̀ pé ifá yìí náà òun la wá rí pé oríṣiríṣi àwọn èèyàn ti ń jáde síta láti máa ṣe iṣẹ́ ifá pé kán dáfá kán ṣe oríṣiríṣi. Báwo wá lèèyàn ṣe fẹ́ dá babaláwo gidi mọ̀ nínú gbogbo àwọn àlàyé tẹ́ ṣe yìí? Ṣe rí ọ̀nà wà téèyàn fi lè dá babaláwo gidi mọ̀. Kì í ṣe nípa aṣọ wíwọ̀. Ẹlòmíì wà, ọmọ mi kan ó ti wà l'Amẹ́ríkà báyìí, babaláwo ni. Lọ́yà ni o, barrister ni o, PhD. Ìgbà tó kọ́ lọ sí South Africa, mo kọ́ bó ṣe ń da obì. Ẹ mọ̀ pé kò wọṣọ pé kinní. Ó fẹ́ béèrè nǹkan, ìdérí ọtí tó rí ń bẹ̀. Nígbà tí ó tètè rí nǹkan kan, òun ló dà. Ṣé ó ti mọ obì dà? Knowledge obì yẹn, òun ló tọ́ sọ́nà ní nǹkan tó fẹ́ ṣe. Ìyẹn dédé yẹn. Ṣé rí babaláwo kò dìgbà tán kó nǹkan sọ́rùn. Bẹ́ẹ̀ ṣe lè dá babaláwo mọ̀ nínú ìwà ẹ̀ fi dá mọ̀. Bó bá ń lọ nínú ìwà babaláwo ẹ̀ fi dá mọ̀. Tẹ bá rí babaláwo bọ̀ tí ẹ gbọ́dọ̀ yájú sí babaláwo. Torí babaláwo náà kò séèyàn tí ò kí ń bínú. Kò séèyàn tó bá yájú sí tí ò ní bínú. Wọn babaláwo ò lè dédé tọ́ ẹ. Ó sọ pé ṣé o mọ̀ pé babaláwo ni mí ni? Wọ́n máa ń sọ bí àwọn iṣẹ́ náà ń ṣe awo ìlú. Wọ́n máa ń ṣe awo nà ni. Babaláwo ò ń jà. O ò lè rí babaláwo ní even tán bá ń jẹun anywhere. Tí gbogbo èèyàn bá ń jẹun tí babaláwo lè má jẹun torí nǹkan yẹn lè gé èèwọ̀ Ifá ẹ̀. Ẹ rí i pé babaláwo á calm. Lẹ́yìn tẹ́ bá délé babaláwo tó bá jẹ́ babaláwo orí babaláwo ni. Ẹ bá ti mú ọ̀kan, ẹ fi èjì fún ọ̀kan, tẹ̀ sọ sífá, ẹ sọ̀rọ̀ tẹ́ sọ síta. Tó bá ti ń kí Ifá lọ, tẹ́ bá ti ń wíru tó ń wíru, tó arrive ẹ̀ síbi tí èèyàn lè kọ́ bẹ̀rẹ̀ nǹkan torí Ifá ń gbà mí, ó lè bẹ̀rẹ̀ níbì kan. Ibi tó máa wá arrive nǹkan sí, ó lè jẹ́ ìgbà tó bá sọ̀rọ̀ gbẹ̀yìn ní nǹkan tẹ́ béèrè gan á ṣẹ̀ jáde. Ìmíì ó lè jẹ́ middle, ìmíì ó lè jẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bóyá ó sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ dópin, ẹ rí ẹyọ kan nínú nǹkan tí ẹ bá wá. Kò sí kankan tó lọ ńbẹ̀. Ẹ ti máa wí pé ẹni ṣé ẹ get me báyìí? Ó yé. So bó ṣe rí nìyẹn. Bọ̀ kò sí ni. Tẹ́ bá wá béèrè pé okay o, babaláwo lè béèrè pé ṣé fájá náà tẹ́ bá ní nǹkan báyìí lẹ bá wá nínú ẹ lè má kíyèsí Ifá yẹn. Ìmíì nínú Ifá tó kì yẹn á tún wá padà tún sọ fún yín pé ṣèbí Ifá ti já náà ó ti sọ báyìí ńgbà báyìí. Báyìí ló ṣe rí. Èèyàn á dẹ̀ wá tọ̀. So bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun bàbá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmọ̀ kékeré tèmi ni bàbá, 256 ni gbogbo àwọn òdì Ifá yìí ṣe. Tẹ́ bá gbé Ifá sílẹ̀ báyìí, ó máa mú kan nu wọn. Báwo lẹ ṣe máa mọ kíkì ìkànnù àwọn Ifá wọ̀nyí? Ṣé wá rí téèyàn bá ti ń kọ́ Ifá lọ? Ifá méjì máa ń jọra. Bọ̀ tí bá gbé Ifá jẹ́lẹ̀, bó ṣe méjì méjì, ibi tẹ́ bá ti ronú ibi àṣẹ Ifá yẹn. Tẹ́ bá Ifá yìí ó sọ báyìí, tẹ́ bá ti ń pàṣẹ Ifá yẹn fún yàn, á dé. Bí ìgbà tó fẹ́ máa kí oríkì nǹkan á sọ síyàn lọ́kàn. Kò sí bí èèyàn ṣe lè ṣe at least babaláwo gbúdọ̀ mọ ó kéré tán odù méjì. Ẹgẹ́ ṣe báyìí nínú Ifá tó yẹ pé tí Ifá bá bọ́lẹ̀ gbàgà, ó gbọ́dọ̀ mọ lọ́nà kan sí méjì. Tó yẹ pé kò sí fún àwọn ó gbọ́dọ̀ mọ lọ́nà kan sí méjì. Òun náà ń pè ní babaláwo. Ẹ sọ ní ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan yẹn ní náìsí pé ó máa ń gbé Ifá ẹ̀ ó ní bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ fún mi lẹ́ẹ̀kan yẹn. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe ní alápò méjì. Ìṣẹ̀ṣe ni. Tẹ́ bá wo orí kinní ẹ̀, tá a bá ń ṣọdún Ifá kò fọ̀rọ̀ Ifá bo. Ìgbà kan ní ọdún 5 sí 6, a tẹ̀ ń wò pé kó bó ṣe ń ṣọdún, bó ṣe gbé iṣu lérí, mo dúró sẹ́gbẹ̀ẹ́ mo ń fi kinní sí. Àṣàwọn kan ti táàgẹ̀ lámúrúdú ti gbé. A sì sọ pé mo rí ẹni tó wá ṣe Ifá pamọ́ báyìí tí ẹ lọ ń táàgẹ̀ kíníkan. Náìsí ní kẹ́ fi wọ́n lẹ̀ oníṣẹ̀ṣe ni mí. Ó ní ẹ jẹ́ kán máa táàgẹ̀, olórí gbogbo ẹ̀ ní ẹ jẹ́ kán máa táàgẹ̀. Oníṣẹ́ ọmọ Yorùbá lòun, oníṣẹ̀ṣe lòun, oníṣẹ́ wọn á máa fi nǹkan tòun parọ́ ni. Ó ní kẹ́ jẹ́ kán máa táàgẹ̀. Òun gan fún ara ẹ̀ tún ṣe kíni, ó tún gbé síbẹ̀. Kò sí tó bá ń ṣe Ifá yẹ́lì, ibi tí máa ti jókòó tí máa ti ń wẹ Ifá ẹ̀. Òun gan fún ara ẹ̀ àti gbé àti máa post ẹ̀. Òun gan fún ara ẹ̀ àti máa post ẹ̀. So ẹ̀sìn téèyàn bá ń ṣe èèyàn gbọ́dọ̀ rí i pé ìgbésí ayé ẹ̀ náà ọ̀tún ni torí pé kò fi Ifá pamọ́. Ẹni bá ti fi Ifá pamọ́, Ifá fi pamọ́. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ bá a sọ̀rọ̀ síwájú díẹ̀ sí bàbá. Ẹ jọ̀ọ́ nínú Ifá yìí a máa ń rí i pé
àwọn kan wà tó jẹ́ pé wọ́n á ní kò ń ṣe pé kán kí ifá ní kókó, wípé kéèyàn mọ àkọ́ṣe ẹ̀ pé nǹkan téèyàn máa ṣe òun ni èwo ló ṣe ṣẹ́rí pàtàkì jù ní ṣẹ́rí méjèèjì. ṣẹ́rí nínú ifá kíkì Mm, bí ìgbà tán èèyàn ń sọ̀rọ̀ ìṣítí mm, kéèyàn lè fi mọ̀ pé ibi báyìí lòun ti lè ṣubú ibi báyìí nìkan kan ibi pé kán rúbọ kán ṣe ṣíṣe ifá conclusion ìyẹn mọ̀ pẹ́lú míì tó bá bẹ̀rẹ̀ nǹkan ó máa nídìí conclusion kíákíá mm, conclusion yẹn bọ̀ sí níbi tó bá kí fáńgbà míì téèyàn bá fẹ́ rìn ìrìn àjò débi tí nǹkan problem yẹn ti fẹ́ ṣẹlẹ̀ nínú sí kí ifá yẹn á mọ̀ kíkì máa fá máa jẹ́ kí ifá yé èèyàn síwájú sí bọ̀ kán ṣe ṣíṣe ifá ò dáa torí èèyàn lè kí ifá náà kó mọ ibi tí ìṣòro ti wá kó mọ̀ mọ̀ ṣíṣe ẹ̀ bọ̀ ṣíṣe ẹ̀ gan jẹ́ kókó. mm. àwọn míì máa ń rò bí pé ẹni tí ò bá ti lè kí yẹn pé kò mọ̀ fá. irọ́ o ẹni tó bá mọ ṣíṣe ifá ó mọ fá o ṣé ń gbọ́ mi èèyàn lè kí ifá láti ní dọ̀là kó mọ̀ mọ̀ ṣíṣe ẹ̀ nǹkan yẹn á padà ṣẹlẹ̀ ṣé ń gbọ́ mi èèyàn lè kí ifá láti ní dọ̀là kó mọ̀ mọ̀ ṣíṣe ẹ̀ nǹkan ó lè jẹ́ nínú obì ifá kan tí fà bá bọ́nà ọbẹ̀ wá wọ́n á máa lo ṣùkú àgbàdo ó ní bó ṣe jẹ́ náà sálògbè wọ́n á máa lo ṣùkú àgbàdo ó ní bó ṣe jẹ́ náà sálògbè sẹ́yìn jẹ́. wọ́n á máa lo ṣùkú àgbàdo wọ́n á máa lo ilá wọ́n á máa lo ewé ifá ṣùgbọ́n téèyàn bá jẹ́ni tó kí ifá ó kí ifá yẹn lọ ó mà kọ́ ṣe yẹn ń bẹ̀ nǹkan yẹn lè fà pẹ́ ṣùkú àgbàdo yẹn tó bá fi rúbọ nǹkan yẹn lè padà ṣiṣẹ́ ó lè padà ṣẹlẹ̀ o ibi tó bá yẹ kán ti lo àkàrà tó o bá lo àkàrà tó léwé àyájọ́ fá torí ìgbèsè tán máa fi sínú àkàrà máa lọ fẹ́ṣù tó bá dẹ̀ jẹ́ pé gbèsè lẹ́ni yẹn jẹ sílẹ̀ tí ò bá ṣe nǹkan yẹn lè padà ṣẹlẹ̀ tó bọ́rọ̀ ifá ṣe rí nìyẹn gbogbo ẹ̀ ó ṣíṣe ifá ṣe pàtàkì kéèyàn má kí ifá rárá kó má arrive sí conclusion nǹkan yẹn á materialize wọ́n kéèyàn má kí ifá láti ní dọ̀la kó má ṣe ṣíṣe ẹ̀ kankan ó dàbí ẹni tá a kí ifá fún bìkan ifá ẹ̀ lóun ó ní kó ṣe báyìí torí ikú ó ní kò sí wàhálà ifá ọdún ni o mo kì í níbi ẹyin ẹdìyẹ kan ṣoṣo kan fi ṣe báyìí kan lọ fi dílẹ̀ ikú síbi tán ti ń wẹ̀ ní balùwẹ̀ ẹnìkan kì í níbi odi ẹ̀yìn tó oríṣiríṣi kì í ẹni ní òkè ọkìfá lóòótọ́ ṣíṣe ẹ̀ kò ṣe kankan ẹni yẹn ò gbọ́jọ́ méjì jẹ o ìgbà táwọn èèyàn wá sọ pé ibi bàbá àwọn babaláwo wá sọ pé ẹ pe àwọn tó súnmọ́ wá ṣé mi kì í níbi báyìí iṣẹ́ ní báyìí ò kì í níbi báyìí iṣẹ́ ní báyìí ò kì í níbi báyìí tán fi ń fiṣẹ̀ ṣe nǹkan báyìí ṣe níbi báyìí tán fi nǹkan báyìí ṣe níbi báyìí wọ́n ní kí nǹkan yẹn padà wá ṣẹlẹ̀ babaláwo yẹn ò gbọ́ràn mi èṣù kù níbọ̀ èṣù ò ní kù wá níbọ̀.